àbájé ògbóni mọ́. Ire lónìí o, bàbá mi ojúmọ́ tó mọ́ yín lónìí ojúmọ́ rẹ ni. Ojú tó mọ́ yín lónìí ojúmọ́ ayọ̀ ni. Ojúmọ́ tó mọ́ yín lónìí ojúmọ́ dùnú àtojúmọ́ ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ ló mọ́ yín sáyé. Àwọn ọmọ yín ni mọ̀ ń pẹ́ bàbá ní dígí ọmọ ilé ayé o. Wọ́n lórí sàbí ìgbà mọ̀mọ́ wọn sí o. Wọ́n lọ sákẹ́ mọ́ ọ̀bọ̀ wọ́n bá mi pọ́ bàbá àwọn agẹ̀gẹ̀ torí bàbá dáadáa ni bàbá rẹ̀ bàbá aládùbáríkà. Wọ́n ní kẹ́ ẹgbẹ́ láyé ojú yóò ní níbi lọ́lá ọ̀dọ́hùn wọn bá. Ọjọ́ ọmọlẹ̀ ń jẹ́ kó ní kí koro lọ́lá ọ̀dọ́hùn wọn bá. Èrè sẹ́yìn lẹ̀ ń jẹ́ kó ní ní ìbàjẹ́ láti Elédùmarè. Wọ́n yín fi ní sàwátì lọ́jọ́ kẹyẹ yín lọ́lá ọ̀dọ́hùn wọn bá. Ó yá jàre lẹ́wọ̀n bàbá tó bí yín lọ́mọ gangan. Bàbá Florence Ọláyẹmí ṣe ìmọ̀ ọ̀bọ̀ lẹ́wọ̀n bàbá rẹ̀. Bàbá Ládìkẹ́ bàbá Láwálé jáde lẹ́wọ̀n bàbá rẹ̀. Bàbá Jíbọ́lá bàbá Fọláṣadé jáde lẹ́wọ̀n bàbá tó bí ọdún ọmọ gangan. Bàbá Lábísí o. Àbọ̀ rẹ̀ níṣẹ́ lẹ́wọ̀n bàbá ti yẹ gangan nílé má yẹ. Ilé ọmọ òjò kan lọ́mọ sí kò mọ sàṣàlábà àdá. Ilé ọmọ agbẹ̀rẹ̀ ká ẹ̀jẹ̀ wọ ọmọ ikọ́ nípa eré wèrèwé lọ́dá ọ̀dọ̀ òun wọ́n bá. Ẹ wà ní ìfojúsùn fún àwọn ọmọ òun láṣẹ Elédùmarè. Kẹ́ ẹ páláyé ojú yóò ní níbi láṣẹ Elédùmarè. Ilé ọmọ olórí dorí ẹ̀múlẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Wọ́n ní káwé ní ire ká mú pa ẹni lẹ́kọ̀ọ́ olóhùn ò jáde lé bàbá tẹ̀yìn gangan. Ìdá bàbá tẹ̀yìn kọ́ olóhùn ò wà kọ́ lé bàbá tẹ̀yìn ló máa gbé fákárí dá ọmọ agbẹ́ ìkúlẹ̀ mọ yọdù tó wù ní wọ́n.